tìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ìlera ń kọ́. Àtúnṣe pẹ̀lú gbígbé sóhun èlò fúnlé ìwòsàn alábọ́dé. Ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. Àwọn ọkọ̀ ambulance gbogbo wọ̀nyí ń kọ́. Ìgbìyànjú Ṣèyí Mákindé lórí kétò ààbò lè mú dán nípínlẹ̀ Ọ̀yọ́ ń kọ́ o. Ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Operation Boss tó kó fún wọn láyé tẹ̀. Ìwéré ilé àtàgọ́ ààrẹ. CCTV camera lójú pópó Lúbàdàn. Commissioning of Mobile Squadron Units lágọ̀ ààrẹ. Ṣó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa gbéṣẹ́ yìí ò ṣe nǹkan kan. Nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn ìrànwọ́ ìjọba gbà. Ó ṣàgbékalẹ̀ farm estate lákòókò. Èrú àti awẹ́ lábẹ́ òsádà. Ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ léso kí wọ́n gbìn lóko wọn. Ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Asphalt àti quarry plant níjàyè. Gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́. Bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi. Owó oṣù ọjà àwọn òṣìṣẹ́ yàmọ́. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé. A ní ẹ̀rìn gbòòrò kẹ́rì iṣẹ́ tíṣe yìí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé wàá rí báyìí pọ́lọ́wọ́ kan tẹ̀nú? Ẹ kíyè sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ẹ̀dá tí wọn kì í ráṣeyọrí ẹlòmíì. Ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnà Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí. Lójú pọn àfojúsùn kó mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí. Ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀. Ẹ ò gbọ́dọ̀ o, fàjà mi àgbẹ̀ màálù. Ìkéde yìí wá láti iléeṣẹ́ ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. gẹ́gẹ́ láago méjì lù èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí àyàgbọ́fẹ́ GSM iléeṣẹ́ ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní secretariat Agodi Ìbàdàn. Ìròyìn àgbáyé la mú wá fún yín, orúkọ mi ni Ṣakiru Ọlálékan. Ṣáájú ẹgbẹ́ oko tó wà ní ìròyìn náà, àwọn alákòóso iléèwé gíga gbogbogbò tilẹ̀ Ìbàdàn ti ṣàmúlò ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn lójúnà dídẹ́kun ẹgbẹ́ òkùnkùn ṣíṣe lọ́gbà ilé ẹ̀kọ́ náà. Aṣojú-ṣòfin láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pè fún àtúnṣe ilẹ̀ Nàìjíríà lọ́nà tó yẹ. Àjọ NECO ti ṣe àyípadà àtúnṣe fún ètò ìdánwò ìgbaniwọlé sí àwọn iléèwé girama tìjọba àpapọ̀ Federal Unity School. Ọbabìnrin Elizabeth kejì pé ọmọ ọdún mẹ́rìndínlọ́gọ́rùn-ún lónìí. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ alákòóso ilé ẹ̀kọ́ gíga gbogbogbò tilẹ̀ Ìbàdàn ti fẹnukò láti ṣàmúlò ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn lójúnà àti mú ètò ààbò lè dẹ̀ndẹ̀n ní ọgbà ilé ẹ̀kọ́ gíga ọ̀hún. Ìgbésẹ̀ náà dá lórí ìkọlù àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ ní ọgbà ilé ẹ̀kọ́ Poli Ìbàdàn, níbi tí ìró ìbọn ti ń ró kíkankíkan tí gbogbo nǹkan sì ń pakasọ ní iléèwé gíga náà, èyí tó mú kí àwọn aláṣẹ pàṣẹ títì ilé ẹ̀kọ́ ọ̀hún fún odidi ọ̀sẹ̀ kan tí ó kéré tán. Akẹ́kọ̀ọ́ mẹ́ta sì faragbá nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà ní nǹkan bíi ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn ní agbègbè àríwá ilé ẹ̀kọ́ gbogbogbò tilẹ̀ Ìbàdàn. Ọ̀kan nínú àwọn olórí àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún, Kẹ́hìndé Àyànbọ̀dé, ṣàlàyé pé ọ̀gá àgbà iléèwé náà Ọ̀jọ̀gbọ́n Kazeem Adébíyì pé ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn olórí akẹ́kọ̀ọ́ níbẹ̀ lójúnà pípèsè ètò ààbò tó mọ́yán lórí àti kojú ètò ààbò tó mẹ́hẹ lọ́gbà iléèwé Poli Ìbàdàn. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé láti ìgbà tí ikọ̀ Àmọ̀tẹ́kùn ti bẹ̀rẹ̀ ìpèsè ààbò lọ́gbà iléèwé ọ̀hún nípasẹ̀ pípàráàrò tó ń ti àyẹ̀wò àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọkọ̀ fínífíní kí wọ́n tó láǹfààní àti wọlé ọgbà náà iléèwé náà, èyí tí ó mú kí ìwà ọ̀daràn dínkù báyìí. Ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin ẹkùn Ìṣẹ́yìn Ìtẹ̀síwájú Kájọlà Ìwájọwà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ Honorable Ṣínà Abíọ́lá Pẹ̀lá ti ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò ti tó láti fòpin sí bàbá àṣàlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Kàkà bẹ́ẹ̀ kí a wá ọ̀nà láti jẹ́ kí ilẹ̀ yìí ní ìtẹ̀síwájú sí i. Aṣojú-ṣòfin náà tún ní ètò òṣèlú wà nílẹ̀ yìí ṣàgbéga fáwọn èèyàn nìkan yàtọ̀ sí kí a wá ojútùú sí àgbéga ilẹ̀ yìí. Ìdí nìyí tí ètò òṣèlú kò fi rí bó ti ṣe yẹ. Nígbà tó ń sọ̀rọ̀ níbi àpèjẹ ìsinu ọdún Ramadan pẹ̀lú àwọn oníròyìn nílùú Ìbàdàn, Pẹ́lá ní ó ti tó àsìkò
wáyìí fún àtúnṣe ètò òṣèlú ilé wa. Aṣojú-ṣòfin náà wá bẹnu àtẹ́lu kùdìẹ̀kudiẹ ètò òṣèlú orílẹ̀-èdè yìí. Ó wá pe àwọn ọ̀dọ́ láti fọwọ́sowọ́pọ̀ fún ìgbédìde ètò òṣèlú tuntun èyí tí yóò wọ́gilé èyí tó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Pẹ́lá wá pe àwọn oníròyìn gẹ́gẹ́ bí alágàtà láti sapá wọn fún àṣeyọrí tó lóòrìn lórí ọ̀rọ̀ náà. Àjọ tó ń rí sí ṣíṣe ìdánwò gbogbogbò wọlé sí àwọn iléèwé girama tìjọba àpapọ̀ ni ó ti sún ọjọ́ ìdánwò wọn síwájú báyìí. Àjọ ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ kéde ọjọ́ 23 nínú oṣù kẹrin gẹ́gẹ́ bí ọjọ́ ìdánwò àṣewọlé fún àwọn akẹ́kọ̀ọ́ tí àjọ náà sì ti sún di ọjọ́ 7 nínú oṣù karùn-ún ọdún yìí báyìí. Ètò yíyí ọjọ́ ìdánwò ọ̀hún padà dá lórí bí àwọn akópa tó ń forúkọ sílẹ̀ ṣe kéré jọjọ, ṣùgbọ́n tí sísún síwájú ọ̀hún ti wá fún àwọn òbí àti alágbàtọ́ ní àǹfààní láti fi orúkọ àwọn ọmọ wọn sílẹ̀ láti kópa nínú ìdánwò náà. Nínú àtẹ̀jáde tó jẹyọ láti ọ̀dọ̀ alukoro fún àjọ náà, ọ̀gbẹ́ni Azeez Sani, ó rọ àwọn akópa, òbí, alágbàtọ́ àti gbogbo àwọn tó ní í ṣe láti fi ètò àtúnṣe lórí ìdánwò ọ̀hún sọ́kàn. Ìbọn ró kíkankíkan láti yáyọ ìdùnnú ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì lẹ́ni ọdún 96 lókè èèpẹ̀ lónìí, bó tilẹ̀ jẹ́ pé ọbabìnrin náà ní lérògbà láti ṣayẹyẹ náà láì pariwo nítorí wàhálà ètò ọrọ̀ ààbò tó wáyé nílùú náà. Àwọn ẹṣin tó ń sàmì àpẹẹrẹ olórí orílẹ̀-èdè ni àwọn òṣìṣẹ́ rẹ̀ gbé síta tí àwọn ẹbí rẹ̀ sì ní kíkú oríire. Ọmọọba Williams àti ìyàwó rẹ̀ tún sọ̀rọ̀ nípa rẹ̀ pé ó jẹ́ àwòkọ́ṣe tó dára fún orílẹ̀-èdè UK, Commonwealth àti àgbáyé lápapọ̀. Ní olú ìlú ilẹ̀ náà, 152 ọta ìbọn ni yóò di yínyìn pẹ̀lú 52 ní ibùdó Hyde Park, níbi tí àwọn ọmọ ogun yóò ti máa kíkú oríire ayẹyẹ ọjọ́bí. Ayẹyẹ yìí ló ti ń wáyé láti nǹkan bíi sẹ́ńtírì 18 sẹ́yìn, èyí tó máa ṣàfihàn ipò ọba náà, èyí tó máa wáyé lásìkò ẹ̀rùn nínú oṣù kẹfà lọ́dọọdún. Ayẹyẹ tọdún yìí fẹnukò ayẹyẹ ọjọ́ 4 ìsinmi lẹ́nu iṣẹ́, èyí tó bẹ̀rẹ̀ látọjọ́ 2 oṣù kẹfà títí di ọjọ́ 5 láti ṣàfihàn ayẹyẹ ọjọ́bí ọmọbabìnrin lẹ́ni tó pé 90 ọdún lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Báyìí ni àmúròyìn tó sẹ́yìn wá sópin. Lẹ́ẹ̀kan sí ẹ̀yìn kó tó wà nínú ìròyìn náà. Àwọn alákòóso iléèwé gíga gbogbogbò tilẹ̀ Ìbàdàn ti ṣàmúlò ikọ̀ aláàbò àmọ̀tẹ́kùn lójúnà dídẹ́kun ẹgbẹ́ òkùnkùn ṣíṣe lọ́gbà ilé ẹ̀kọ́ náà. Aṣojú-ṣòfin láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pè fún àtúnṣe ilẹ̀ Nàìjíríà lọ́nà tó yẹ. Àjọ NECO ti ṣe àyípadà àtúnṣe fún ètò ìdánwò ìgbaniwọlé sí àwọn iléèwé girama tìjọba àpapọ̀ Federal Unity Schools. Ọbabìnrin Elizabeth kejì pé ọmọ ọdún 96 lónìí. Orúkọ mi ni Ṣakiru Ọlálékan. Ẹ̀sìn tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa. Ọgbà tí àṣẹ jiná lóde ìrànjẹ́ làwọn aláṣẹ ìjókòó tí wọ́n fẹ́ máa jẹ. Ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná. Ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògèrè. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó. Iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì ìdákẹ́jàdó ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààbò tó dájú, ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ. Òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé. Táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò. Pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́. Àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ. Gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. Iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Good afternoon. You're welcome to the World News on Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Agodi Secretariat, Ibadan, Oyo State, Nigeria. This is the World News. My name is Abuirioju. First, the highlights. Ibadan Polytechnic Management engages Amotekun to curb cultism on campus. Oyo lawmaker calls for systemic change in Nigeria. NECO reschedules National Common Entrance Examination. And on the foreign scene, Queen Elizabeth II turns 96. And here is the news in full. The Polytechnic Ibadan Management has engaged the Service of Western Nigeria Security Network, WNSN, codenamed Amotekun, to strengthen security in the institution. Report says that the institution move followed recurrent cases of cult gang clash, shooting, and mayhem within the campus, an incident which has led to the closure of the institution for a week. It is recalled no fewer than 3 students were reportedly affected in a gun battle that occurred 3 weeks ago at the North Campus of the institution. One of the student leaders in the institution, Kendi Anyoboade, explained that the rector of the institution, Professor Kazim Adebi, held a meeting with student leaders across all levels to brief them on the new security framework of the institution, which he said would be a lasting solution to the security challenges. The Amotekun operatives, since their involvement, had started a thorough stop and search for every student and vehicles entering the campus, and also strategic patrol of all the identified abodes of suspected criminals. However, the National Association of Nigerian Students, NANS, and the Students' Union Government, SUG, of the institution had earlier charged the management over insecurity posed by activities of cultists which has ravaged the school campus, saying that it was disheartening that management of the institution cannot provide adequate security for students in the school, which has started giving the institution a bad name. Meanwhile, lawmaker representing Iseyin Itesiwaju Kajola Iwajowa Federal Constituency, Shina Abiola Pella, has said it is time for Nigerians to end godfatherism in politics, rather build a system that will make the nation work. The lawmaker said the political system has been busy building individuals instead of institutions, which is why there is an existing systemic failure in the nation. Speaking at the Shina Pella Nigeria Union of Journalists Ramadan lecture, IFTA, in Ibadan, Pella said there is an urgent need for a new system of politics. The lawmaker berated the foundational defects in the nation, calling on youths to come together in building a new system by consciously creating a change that will make the existing one obsolete. Pella therefore called on journalists as members of the fourth estate of the realm to play a vital role in achieving this. The National Common Entrance Examination, NCEE, for admission into federal unity colleges has been postponed. NCEE earlier scheduled the examination for 23rd April 2022, but it is now rescheduled to hold on May 7th, 2022. The postponement was due to the low registration of candidates, and the new dates announced will give more parents and guardians the opportunity to register their words for the examination. In a statement by the head of Information and Public Relations Division, Aziz Sani, he therefore enjoined candidates, parents, guardians, and relevant stakeholders to take note of the new date for the examination. And on the foreign scene, gun salutes will mark Queen Elizabeth II's 96th birthday today, although the monarch herself was expected to mark the occasion with little fanfare after a troubled year hit by health concerns. Her grandson, Prince William, and his wife, Kate, called her an inspiration to so many across the United Kingdom, the Commonwealth, and the world. In the British capital, 62 gun rounds will be fired later from the Tower of London and 42 in Hyde Park, where a military band will also be there to celebrate with her.
Royal tradition since the 18th century has also seen the monarch have a second official birthday, typically celebrated in warmer weather in the month of June. This year's official birthday coincides with 4 days of public events from June 2nd to June 5th to mark the Queen's record-breaking 70th year on the throne. And before I go, let's listen to the news highlights again. Ibadan Polytechnic Management engages Amotekun to curb cultism on campus. Oyo lawmaker calls for systemic change in Nigeria. NECO reschedules National Common Entrance examination. And on the foreign scene, Queen Elizabeth II turns 96. And that ends the world news at the hour. Join us tomorrow for a new edition of the world news with other members of the crew. My name is Aboyede Ojo. Thank you for listening.